ṣe ohun tí ò ní ṣe fẹ́lòmíì fún What yín. God is doing for you, what He cannot do for other people, Ohun tó ń ṣe fún yín yìí kò lè ṣe fẹ́lòmíràn. He's doing it for Ó you wá ń ṣe fún yín. because you have received His favor. Nítorí pé ẹ ti gba ojú rere rẹ̀. The favor of God Ojú rere Ọlọ́run yìí. is the master key Òun ni kọ́kọ́rọ́ ńlá. that shifts a man from the valley to the top. Tó máa mú kí ènìyàn kúrò ní ibi ìsàlẹ̀ lọ sí òkè It téńté. shifts a man from the valley to the top. Á sún ènìyàn kúrò ní ibi ìsàlẹ̀ sí ibi òkè téńté. It will move you from your prison to palace. Yóò mú yín kúrò ní túbú lọ sí ààfin. It will move you from Lodibar to the palace. Yóò mú yín kúrò ní ibi lódébà sí ààfin It ọba. will take you from bush to the palace. Yóò mú yín kúrò ní inú ìgbẹ́ sínú ààfin. It was this favor that came upon Esther Ojú rere yìí ló tọ́ Esther wá. and moved her from a slave girl to become the wife of a king. Ó sì mú kúrò ní ibi ọmọbìnrin ìsìnrú tó di ayaba. Favor turns the shame of a man to glory. Ojú rere ó máa ń yí ìtìjú ènìyàn padà sí ògo. It moves a man from grace to grace. Ó máa ń mú kí ènìyàn kó kúrò níbi ẹkún lọ sínú orí ọ̀fẹ́. People of God, Orí ọ̀fẹ́ Ọlọ́run. the mysterious power of favor. Ojú rere ọ̀rọ̀ Ọlọ́run ó jẹ́ agbára àdìtú ojú rere. What are these mysteries Kí ni àwọn àdìtú rẹ̀ wọ̀nyí in favor? tó wà nínú ojú rere? One, Ìkíní, favor is greater than money. ojú rere ó tóbi jọjọ ju owó lọ. Favor is greater than money. Ojú rere ó tóbi jọjọ ju owó lọ. You may have money and you are not favored. Ẹ lè ní owó ṣùgbọ́n kẹ́ ẹ má lójú rere. Two, Èkejì, favor ojú rere swallows rejections. ó máa ń gbé ìkọ̀sílẹ̀ mì. Because rejection can never survive in an atmosphere of favor. Nítorí pé ìkọ̀sílẹ̀ ò ní lè gbé ayé ní ibi tí ojú rere bá ti ń ṣiṣẹ́. Rejection can never survive in an atmosphere of favor. Ìkọ̀sílẹ̀ ò ní lè ṣiṣẹ́ ní ibi tí ojú rere bá ń gbé. You must understand. Ẹ gbọ́dọ̀ yé yín. Bad luck, Orí burúkú, disfavor, àìlójú rere, hatred ìkórira, are enemies of God's favor. àwọn ní ọ̀tá ojú rere Ọlọ́run. Bad luck, Orí burúkú, disfavor, àìlójú rere, hatred ìkórira, are enemies of God's favor. àwọn wọ̀nyí ní ọ̀tá ojú rere Ọlọ́run. You must understand that too. Eléyìí gbọ́dọ̀ yé yín bákan náà. Four, Ìkẹrin, favor of God ojú rere Ọlọ́run will move you from condemnation to recommendation. yóò mú yín kúrò níbi tí a ti kọ̀ yín sílẹ̀ sí ibi tí a gbé ti sọ pé ẹ̀yin ló Where you yẹ. have been condemned, Ibi tí a ti ṣá yín tì. they said you cannot succeed. Wọ́n ní pé ẹ ò lè ṣe rere. Favor will move you from that condemnation to recommendation. Ojú rere yóò mú yín kúrò níbi ìkọ̀sílẹ̀ yìí wá sí ibi tí a ti máa gbé ẹ̀yin ló yẹ. Five, Ìkarùn-ún, when God favors you, nígbà tí ọ̀run bá ti ṣojú rere sí yín. when God favors you, Tí ọ̀run bá ṣojú rere sí yín. your errors, Your errors. àwọn ohun tí ò tó nǹkan, your error, àwọn ìkùnà àṣìṣe will be cancelled, láò fagilé. and it will publicize your efforts. Yóò wá jẹ́ kí àwọn tẹ́ ń ṣe kó máa di ohun tí à ń polongo. When God favors you, Nígbà tí ọ̀run bá ṣojú rere sí yín. your error will be cancelled, Àwọn àṣìṣe yín ni a ò fagilé. but your effort will now be publicized. Ṣùgbọ́n ṣé àwọn ìlàkàkà yín ni a ò polongo rẹ̀. Just like what we are doing today now. Gẹ́gẹ́ bí ohun tí a ń ṣe lónìí yìí. Today is the launching day of the books of our Father in the Lord. Eléyìí jẹ́ ọjọ́ òní là ń fi ṣe ìfilọ́lẹ̀ ti ìwé tí àwọn bàbá wa ní Olúwa kọ. 6, Ìkẹfà, favor ojú rere. is the antidote Òun náà ní oògùn tàbí awo oògùn. to wipe away your tears, Àpòró láti mú kí omijé yín kúrò. wipe away your insults, Láti nu àwọn ẹ̀gàn yín kúrò. to wipe away your reproach. Láti nu àwọn ẹ̀gàn yín kúrò. Favor Ojú rere. is the antidote to wipe away your insults. Òun náà ní àpòró láti mú kí àwọn ohun tí a ti fi ń gàn yín kúrò. You need to understand very well. Eléyìí gbọ́dọ̀ yé yín dáadáa. When the favor of God comes upon you, Ní ìgbà tí ojú rere Ọlọ́run bá tọ̀ yín wá. you begin to experience financial and material favor. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ìmọ̀lára ti àwọn ìṣúná tó le tó ga. Financial and material blessings. Ìbùkún nípa ti ìṣúná àti nípa ti àwọn ohun. You begin to experience financial and material blessings. Ẹ bẹ̀rẹ̀ sí ní ìmọ̀lára ti ìṣúná owó àti àwọn ohun ìní. When the favor of God comes upon you, Ní ìgbà tí ojú rere Ọlọ́run bá tọ̀ yín wá. your life will be sustained. Ìgbé ayé yín á wá gbàmú. It will be sustained. Á dúró tiri. When the favor of God comes upon you, Ní ìgbà tí ojú rere Ọlọ́run bá tọ̀ yín wá. your life that have been shattered and battered, Ìgbé ayé yín á lè ti ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ tàbí ká ti it will receive divine Bàjẹ́. repair.
yóò wá gbà tún ṣe àtòkè wá. It will be divinely repaired. A ó tún ṣe látòkè wá. You need to understand very well. Eléyìí gbọ́dọ̀ yé yín dáadáa. When the favor of God comes upon you, Nígbà tí ojú rere Ọlọ́run bá tọ̀ yín wá, your life will be sweet. ìgbé ayé yín á dùn jọjọ. It makes your life to be sweet. Á jẹ́ kí ayé yín dùn. When the favor of God comes upon a man, Nígbà tí ojú rere Ọlọ́run bá tọ̀ yín wá. when the favor of God comes upon you, Nígbà tí ojú rere Ọlọ́run bá wá sórí yín. even when things are not sufficient to go round, Kódà nígbà tí ohunkóhun ò bá tó láti rìn káàkiri àti kó tó gbogbo ènìyàn. your own will be selected first. Ti tọ̀dọ̀ yín la máa kọ́kọ́ yanjú náà. Though what is available Lóòótọ́ ohun tó wà ńlẹ̀ o. cannot go round to everybody. Kò mà tó pín fún gbogbo But ènìyàn. because you are favored, Ṣùgbọ́n torí pé aṣojú rere fún yín. you will collect your own portion before the thing is exhausted. Ìpín tí yín ẹ máa ti gbà á kó tó wá máa run I tàwọn tó. pray for every one of you this Ó morning gbàdúrà fún gbogbo yín lówùrọ̀ yìí. by the power of the Holy Ghost. Nípa agbára ẹ̀mí mímọ́. If your amen can be loud and Ẹ̀mí clear, yín bá lè já gaara. any power that is polluting the favor of God in your life, Agbára tó ń jẹ́ kí ojú rere Ọlọ́run kó máa ní àdàlù láyé yín. any power killing the favor of God in your life, Agbára kágbára tó ń pa ojú rere Ọlọ́run nínú ayé yín. if your amen can be loud and Ẹ̀mí yín bá clear, lè já gaara. let them commit suicide. Ẹ jẹ́ kí wọ́n pokùn so. Let them commit Kí suicide. wọ́n máa pokùn so. Let them commit Kí suicide. wọ́n máa pokùn so. Can you say louder, amen? If you want favor, Tí ẹ bá fẹ́ ojú rere, you must avoid spoilers of favor. ẹ gbọ́dọ̀ sá fún àwọn aba ojú rere jẹ́. You must avoid it. Ẹ gbọ́dọ̀ sá fún wọn. Who are these? Kí làwọn wọ̀nyí? One, Kíní. unconfessed sin Àwọn ẹ̀ṣẹ̀ téèyàn ò jẹ́wọ́ rẹ̀ and iniquity. àti Àìṣedéédé. àìṣedéédé. Unconfessed sin Àwọn ẹ̀ṣẹ̀ téèyàn ò jẹ́wọ́ rẹ̀ and iniquity. àti àìṣedéédé. Bible says, Bíbélì wípé righteousness exalted a nation. òdodo ló ń gbé orílẹ̀-èdè lékè. Sin is a reproach to the people. Ẹ̀ṣẹ̀ òun náà sì ní ẹ̀gàn fún àwọn ènìyàn rẹ̀. Righteousness is a promoter, Òdodo ó jẹ́ ohun tó ń gbé ní ga. but sin demotes. Ṣùgbọ́n ṣá ẹ̀ṣẹ̀ ó máa ń fani lulẹ̀. The second thing you must avoid, Ohun ìkejì tí ẹ gbọ́dọ̀ kọ̀, that are called the spoilers of favor, èyí tí wọ́n jẹ́ abanilójú rere jẹ́. you must avoid secret and open rebellion. Ẹ gbọ́dọ̀ sá fún kéèyàn ṣọ̀tẹ̀ ní kọ̀kọ̀ àti ní gbangba. Secret and open rebellion. Ìṣọ̀tẹ̀ ìkọ̀kọ̀ àti gbangba. It will affect your favor. Ó máa bà ojú rere jẹ́. Bible says the rebellious shall walk through the dry places. Bíbélì wípé àwọn ọlọ̀tẹ̀ ni wọ́n ò máa la ibi gbígbẹ kọjá. They shall walk through the dry places. Wọ́n ò máa la ibi gbígbẹ kọjá. So if you are here now, Tí ẹ bá wà ní you are a rebellious person, tí ẹ wá jẹ́ ọ̀tẹ̀ ọlọ́tẹ̀ ènìyàn. or you do it in the open or you do it in the secret, Tàbí ẹ̀ ń ṣe ní gbangba tàbí ní kọ̀kọ̀. you are not qualified for favor. Ẹ ò yẹ fún ojú rere. These are the spoilers of favor. Eléyìí ni àwọn abanilójú rere jẹ́. 3, Ìkẹta, avoid unrighteousness. ẹ kọ̀ àìṣòdodo sílẹ̀. Avoid Ẹ unrighteousness. kọ̀ àìṣòdodo gbogbo sílẹ̀. 4, Ìkẹrin, avoid sexual immoralities. ẹ kọ̀ ìbálò ẹ̀ṣẹ̀ sílẹ̀. Sexual immoralities, Ìbálòpọ̀ tí kò yẹ. which is a common thing now. Èyí tó jẹ́ ohun tó wà ní gbogbo bí gbogbo nísinsìnyí. It's like a water that everybody is drinking. Ó dàbí omi tí gbogbo ẹ̀dá ń mu You báyìí. see a married woman sleeping with another person. Ẹ rí ẹni tó ti ṣègbéyàwó lọ́kùnrin tó ń bẹ́ lòmíràn lò pọ̀. You see a married man sleeping with another person. Ẹ rí ẹni tó ti ṣe ìgbéyàwó lọ́kùnrin tó ń bẹ́ lòmíràn You lò don't pọ̀. know that you are killing the favor of God in your life. Ǹjẹ́ o mọ̀ wípé òun pa ojú rere Ọlọ́run nínú ayé You must rẹ? understand that very well. Eléyìí gbọ́dọ̀ yé yín You are dáadáa. using your own hand to commit your own burial ground. Ẹ̀ ń lo ọwọ́ tí yín fúnra yín láti lè máa fi gbẹ́ sàárè. 5, Ìkarùn. avoid pride and stubbornness. Ẹ kọ̀ ìgbéraga àtoríkunkun sílẹ̀. Avoid pride and stubbornness. Ẹ kọ̀ ìgbéraga àtoríkunkun sílẹ̀. God is always fighting all proud people. Ọlọ́run máa ń kógun ja gbogbo agbéraga ni. I came across something in a book, Mo pàdé ohun kan nínú Bíbélì. and it says, in a book, Nínú ìwé kan. and it said, Ó sì wípé a stubborn person ẹni tó jẹ́ alágídí, is a carbon copy of the devil. òun gangan ni àrísí èṣù. Any stubborn person Ẹni tó jẹ́ alágídí ènìyàn, is a carbon copy of the devil. òun gangan báyìí ni èṣù. I will do it like this. Bí màá ṣe ṣe tèmi I rẹ̀, will not bend. mi ò ní tẹ̀bá. You are a carbon copy of the devil. Èṣù gidi ni ọ́. So if you are here now, Tí ẹ bá wà ní, you are a man, ẹ jẹ́ ọkùnrin, or you are a housewife, tàbí bóyá ẹ jẹ́ ìyàwó you are ilé, a stubborn person, ẹ wá jẹ́ alágídí you are ènìyàn. a carbon copy of the devil.
ìrí èṣù gan lẹ́jẹ́. You cannot carry the favour of God. ẹ ò lè gbé ojú rere Ọlọ́run rìn. You need to understand very well. lè gbọ́dọ̀ yé yín dáadáa. 6. ìkẹfà. Avoid bad character. ẹ kọ̀ àwọn ìwà búburú sílẹ̀. Avoid bad character. ẹ kọ̀ àwọn ìwà búburú sílẹ̀. Some people don't know àwọn kan tilẹ̀ mọ̀. that character affects your favour. wípé ìwà ènìyàn ó máa ń pa ojú rere. Your character can affect your favour. ìwà yín ó lè ṣe ojú rere yín kó Some pa. people don't know ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ò mọ̀. that when somebody is trying to help you nígbà tí èèyàn bá ń gbìyànjú láti ràn ọ́ lọ́wọ́. and you now begin to misbehave in the presence of your helper, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣìwàhù níwájú olùrànlọ́wọ́ rẹ. somebody is about to favour you ọ̀gá fẹ́ ṣe ojú rere fún yín. and the person is nurturing it in his mind, ẹni yẹn ó sì ń ṣe nínú ọkàn rẹ̀ ń ro nínú ọkàn rẹ̀. and you now begin to misbehave in the presence of that ẹ person. wá bẹ̀rẹ̀ sí ní ṣìwàhù níwájú ẹni bẹ́ẹ̀. You will terminate your own favour ojú rere yín ẹ máa dópin sí by your character. nípa ìwà yín. Some people, they have bad manners. ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọn ò tiẹ̀ mọ̀rọ̀ sọ. They have bad manners. wọ́n kú ta ọ̀rọ̀. Talk to people anyhow. a kàn sọ̀rọ̀ ṣàlàbà síyàn. Address people anyhow. a kàn báwọn èèyàn sọ̀rọ̀. That is why I talk. bí mi ṣe mọ̀rọ̀ sọ nìyí. It will affect your favour. a pa ojú rere yín lára. Everything is not witchcraft. ohun gbogbo kọ́ ní èṣù Your tàbí oṣù. character can affect your favour. ìwà yín ó lè pa ojú rere yín lára. The way you relate to people can affect your favour. bí a ṣe ń bá àwọn ènìyàn lò pọ̀ ó lè pa ojú rere yín lára. You need to understand that very well. eléyìí gbọ́dọ̀ yé yín dáadáa. There is a Yoruba adage. òwe Yorùbá kan wà. It's not in the Bible, kò sínú Bíbélì o. but I want to say it. wọ́n mo fẹ́ wí. A woman that has no head of the husband. obìnrin tí ò lórí tí kò ládé orí. Tí o ṣe kí ni? Tí o lórí ọkọ. Ó sọ wà nù. Àbí? Obìnrin sọ wà nù. That means the woman lost her character. obìnrin sọ wà nù. And she is saying that she has no husband. ó wá lóhun ò lọ́kọ. And she did not know. kò sì wá mọ̀. It was her character that is chasing men away. wípé ìwà rẹ̀ ló ń lé àwọn ọkùnrin sá kiri fún. It's her character. ìwà rẹ̀ ni. So your character can terminate your favour. ìwà ènìyàn ó lè bà ojú rere ènìyàn jẹ́. 7. ìkeje. Lack of respect àìní ọ̀wọ̀ and value for God àti láti bọlá f'Olúwa can also affect your favour. eléyìí lè pa ojú rere ènìyàn lára. 8. ìkẹjọ. Bitterness and unforgiveness ìkorò ọkàn àti àìlè ìdáríjì ènìyàn can also affect your favour. eléyìí lè pa ojú rere yín lára. When you have bitterness and unforgiveness against one person, nígbà tí a bá ní ìkórìíra ọkàn àti àìlè ìdáríjì ènìyàn it will kan affect your favour. eléyìí máa pa ojú rere yín lára. Bible says Bíbélì wípé any person that fails to forgive is spreading their sins. Any person that fails to forgive other people ẹnikẹ́ni tó kọ̀ láti dáríjì àwọn tó kù is a murderer. ó jẹ́ apànìyàn. He said you are a wicked servant. ó ní oníṣẹ́ ìránṣẹ́ búburú ló jẹ́. You are a wicked servant. ó jẹ́ ènìyàn búburú. Because you fail to forgive other people. torí pé ó kùnà láti dáríjì àwọn tó But when you forgive other people, àti bá dáríjì àwọn ènìyàn God too will forgive you. Ọlọ́run náà yóò dáríjì yín ẹ̀wẹ̀. It is true, human beings are complex. òótọ́ ni ènìyàn burú èèyàn le láti kórajọ. They can behave otherwise. wọ́n lè hùwà láì náání. Even when you are good to them, kódà tí ẹ bá tilẹ̀ dára sí wọn. human beings are very, very complex. àwọn ènìyàn wọ́n le gan láti darí. You will discover that the person that you are assisting is the one that is even spoiling you. ẹ rí i pé ènìyàn tẹ́ tilẹ̀ ràn lọ́wọ́ òun gan ló ń bà yín jẹ́. The Bible says forgive. Bíbélì sì wí pé ẹ dáríjì. So when you forgive, nígbà tí ẹ bá dáríjì. then you now know how to relate with such people so that such thing will not come again. ẹ wá mọ bí ẹ ti ṣe máa bárú ẹni bẹ́ẹ̀ ṣe pọ̀ kí irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn kó má tún lè ṣẹlẹ̀ mọ́. People of God, ẹ̀yin ènìyàn Ọlọ́run. Esther carried favour. Ẹ́sítérì ó gbé ojú rere Ọlọ́run rìn. Carried favour. ó gbé ojú rere Ọlọ́run. And today, lónìí yìí we are reading about her. a sì ń kà nípa rẹ̀. Today, lónìí by the power of the Holy Ghost, nípa agbára ẹ̀mí mímọ́. somebody is here. ènìyàn kan bẹ ní. Whether you like it or not, bóyá ẹ fẹ́ tàbí ẹ kọ̀. as from today, láti òní lọ. your name has been changed to favour. a ti yí orúkọ yín padà sí ojú Your rere. name has been changed to favour. a ti yí orúkọ yín padà sójú rere. Your name has been changed to favour. orúkọ yín padà sójú In the rere. name of Jesus. orúkọ Can Jésù. you point your right hand towards the heavens ṣẹlẹ̀ now? lọ́wọ́ yín jọ. Say, oh God, arise Ọlọ́run dìde. and manifest your favour in my life. Fi ojú rere rẹ hàn nínú ayé mi. In the name of Jesus. Orúkọ Jésù. Open your mouth and pray. Ọlọ́dúnkẹ́ gbàdúrà. Shout it loud and clear. Pariwo rẹ̀ ló tó jágara.
Manifest your favor Fojú rere rẹ hàn láyé mi. in my life. Nínú ayé mi. Open your mouth and pray like Ẹlẹ́ni that. ká gbàdúrà. In Jesus' name we pray. Lórúkọ Jésù ní Can you agbàdúrà. point your right hands now? Ẹ nawọ́ ọ̀tún yín sókè. Shout this loud and clear. Ẹ pariwo eléyìí lóhùn tó jágara. You will say 7 Ẹ times sọ ní ìgbà méje. more aggressively. Pẹ̀lú ipá ńlá. Say, I connect my life. Mo sun ayé mi pọ̀. Can you shout it Ṣé ẹ lè better? pariwo rẹ̀ dáa? To the socket of favor. Pẹ̀lú iná ojú rere. Say 7 times. Méje. Aha. Louder, louder. Aha, aha. Oh, yes. Aha. Yes, yes, yes. Aha. Oh, yes. Aha. Yes. Shout it, shout it, shout it. Ẹ pariwo rẹ̀. Shout it, shout Ẹ it. pariwo rẹ̀. Shout it, shout Ẹ it. pariwo rẹ̀. Shout it. Ẹ pariwo rẹ̀. Shout it. Pariwo rẹ̀. Aha. Ah. In Jesus' name we pray. Lórúkọ Jésù ní agbàdúrà. We have 5 prayers to pray now. A ní àdúrà 5 láti gbà. To move from disfavor to favor. Láti kúrò níbi àìlójú rere sí ibi ojú rere. While all eyes are closed. Ní ìgbà tí gbogbo ojú wà ní dídì. If you are here this morning Tẹ̀bá wá níbí lówùrọ̀ yìí. and you are here to give your life to Christ, Ẹ ò sì tí ì fàyè yín fún Jésù. or you have given your life to Christ before, Àìbóyá tilẹ̀ ti fi ayé yín fún Jésù tẹ́lẹ̀ rí. one way or the other, Ní ọ̀nà kan tàbí òmíràn. you backslided Ẹ ti padà sẹ́yìn. or you fell Àìbóyá ṣubú. consciously or unconsciously. Bóyá ẹ tilẹ̀ mọ̀ tàbí ẹ kò mọ̀. Wherever you are, Níbikíbi tí ẹ bá gbé wá. can you just raise up your right hand Ǹjẹ́ lè na ọwọ́ ọ̀tún yín sókè? so that the grace that is available for you this morning Kí orí ọ̀fẹ́ tó wà fún yín lówùrọ̀ yìí. can flow and work for you? Kó lè ṣàn ó sì ṣiṣẹ́ fún You yín. want to give your life to Ẹ fẹ́ Christ? fi ayé yín fún Kristi. If you are raising up your right hand, Tí ẹ bá na ọwọ́ ọ̀tún yín sókè. can you just take a step of faith now? Ǹjẹ́ lè gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ báyìí? Just come before this altar quickly. Kàn wá sí iwájú pẹpẹ ní ibi. Don't look at anybody. Ẹ má wo ẹnikẹ́ni rárá. Today is a special day in your Òní life. jẹ́ ọjọ́ tó yàtọ̀ nínú ayé yín. When you are connected, you can collect. Nígbà tí ẹ bá sopọ̀ lẹ́lẹ̀gbà. Today is a great day for you. Òní gan ni ọjọ́ tó tóbi Don't jùlọ. look at any Ẹ person. má wo ẹnikẹ́ni. Yes, Bẹ́ẹ̀ni, it's a personal decision. ohun ìpinnu ara ẹni lélẹ́yìí. Those of us standing before this altar, Àwọn tá a dúró níwájú pẹpẹ yìí. say this after me. Ẹ̀sọ́ eléyìí tẹ̀lé mi. Say, Lord Jesus, Jésù Olúwa, I come before you tọ̀ ọ́ wá as a sinner. gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Forgive me all my sins. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Forgive me all my iniquities. Dárí gbogbo àìṣedédé mi jì mí. Use the blood of Jesus Lo ẹ̀jẹ̀ Jésù to wash away all my sins. láti fọ gbogbo ẹ̀jẹ̀ mi. Write my name Kọ orúkọ mi in the book of life. sínú ìwé yìí. In Jesus' name, pray. Orúkọ Jésù. Lord, I commit your children who are standing before Mo you. fa ọmọ rẹ lé ọ lọ́wọ́ tó dúró níwájú rẹ Olúwa. Lord, Olúwa. let the grace of salvation Jẹ́ kí orí ọ̀fẹ́ tí ìgbàlà. be released unto them. Kí a tú sí orí In wọn. the name of Ní Jesus. orúkọ Jésù. Establish them by your power. Tí wọ́n mú Olúwa pẹ̀lú agbára In the rẹ. name of Jesus. Ní orúkọ Jésù. Uphold them with your right hand of Wọ́n mú righteousness. pẹ̀lú ọwọ́ agbára ọ̀tún Thank òdodo you, rẹ. mighty Father. Ẹ ṣeun bàbá wa In Ọlọ́run. Jesus' name we pray. Ní orúkọ Jésù ní agbára àdúrà. Amen. Àmín. We will kindly wait behind, please. Ẹ lọ ẹ dìrọ̀ ẹ dúró lẹ́yìn. Can we attend to them? Ẹ jẹ́ ká bá wọn. Can you point your right hand towards the heavens now? Ǹjẹ́ lè na ọwọ́ ọ̀tún yín sí ọ̀run báyìí? Within a short time, Láàárín àkókò kúkúrú. everybody say this loud and clear now. Gbogbo ènìyàn sọ eléyìí lóhùn tó jágara. Say spirit of hatred Ẹ̀mí ìkórìíra. programmed into my life. Ṣètò sínú ayé mi o. Can somebody shout it better? Ṣèyàn tó lè sọ dára jù bẹ́ẹ̀ lọ. Can you shout it Ṣé lè louder? sọ lóhùn tó jágara? Come out and die. Jáde wá kó o kú. In the name of Jesus. Yorùbá jẹ́. Open your mouth and pray like Ẹ máa ní that. ká gbàdúrà. Yes. Bẹ́ẹ̀ni. Lórúkọ Jésù ní agbára Now àdúrà. stretch forth your two hands Ó yẹ na ọwọ́ yín méjèèjì síwájú. as if
You want to collect something. Bí ẹni wípé ẹ fẹ́ gba nǹkan. And definitely you must collect something. Dájúdájú ẹ gbọ́dọ̀ gba nǹkan. Let your amen be powerful. Ẹ jẹ́ kí àmì yín rinlẹ̀. Favour Ojú rere. changes the arithmetic of man. Ó máa ń yí ìṣirò ènìyàn padà. It's a lifter of destiny. Òun náà ló máa ń gbé àyànmọ́ sókè. Let your amen be more powerful than anybody around you. Ẹ jẹ́ kí àmì yín kó lágbára ju gbogbo ènìyàn tó wà lágbègbè. Father, in the name of Jesus. Bàbá ní orúkọ Jésù. Father, in the name of Jesus. Bàbá ní orúkọ Jésù. Father, in the mighty name of Jesus. Bàbá ní orúkọ ńlá ti Jésù. By the power that establishes Mountain of Fire Miracle Ministries. Nípa agbára tó gbé ìjọ Mountain of Fire àti iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kalẹ̀. By the power that called our father in the Lord, Dr. Dike Nípa Olukoya. agbára tó pe bàbá wa dókítà Dike Olúkọ̀yà. I join my faith with the man of God here. Mo dá ìgbàgbọ́ mi pọ̀ pẹ̀lú ti ìránṣẹ́ Ọlọ́run. I join my faith with the prophet of God on this assembly. Mo dá ìgbàgbọ́ mi pọ̀ pẹ̀lú àwọn ènìyàn Ọlọ́run. Will be 1,000 times better than this. Yóò dára ju bẹ́ẹ̀ ṣe wà yí lọ lọ́nà In the ẹgbẹgbẹ̀rún. name of God the Father, Ní orúkọ Ọlọ́run ti bàbá, the Son, ti ọmọ, and the Holy Ghost. àti ti ẹ̀mí mímọ́. Can you say better amen Ṣé o now? lè ṣe àmì tó dára báyìí? Shout hallelujah. Amen. Àmín. Can we bring out our tithe and offering? Ṣàlè mú ìdámẹ́wàá àti ọrẹ wa jáde. Your offering can be a point of contact for the collection of your tithe, of your favor. Ọrẹ yín àti ìdámẹ́wàá yín ó lè jẹ́ ohun tẹ́ fẹ́ fi sopọ̀ mọ́ ojú rere. So you can change your offering now. Ní báyìí ẹ wá lè yí ọrẹ yín padà kẹ́tọ̀tọ̀. Father, in the name of Jesus. Bàbá ní orúkọ Jésù. Father, in the mighty name of Jesus. Bàbá ní orúkọ ńlá ti Jésù. We present our tithe and offering unto you Ìdámẹ́wàá wa àti ọrẹ wa la mú tọ̀ yín wáyé. as our responsibility unto you. Gẹ́gẹ́ bí ojúṣe wa sí yín. Lord, through this tithe and offering, Olúwa nípasẹ̀ ọrẹ àti ìdámẹ́wàá yìí. let us be connected to supernatural favor. Ẹ jẹ́ kí á di ẹni ìsopọ̀ mọ́ ojú rere àtòkè wá. We shall not lack. A ò ní ṣàìní. We shall not beg. A ò ní tọrọ. In the name of Jesus. Ní orúkọ Jésù. Thank you, mighty Father. Ẹ ṣeun bàbá wa ńlá. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ní a gba àdúrà. Amen. Àmín. God bless you. Olúwa yóò bùkún fún yín. Praise the Lord. Praise Master Jesus. You are welcome to today's service. Let's pray for our regional overseer like this before we move on. Say, favor of God that cannot be insulted. Ojú Ọlọ́run tí ò lè gba ìtìjú. Say, favor of God that cannot be insulted. Ojú Ọlọ́run tí kò lè gba ìtìjú. Overshadow his calling and his ministry. Ṣídìbò iṣẹ́ ìránṣẹ́ wọn In the àti mighty ìpè name wọn. of Jesus. Ní orúkọ ńlá Jésù. Overshadow his calling and his ministry. Ṣídìbò ayé wọn. Favor of God that cannot be insulted. Ojú Ọlọ́run tí ò lè gba ìtìjú. In Jesus' mighty name we pray. Ní orúkọ Jésù alágbára gbàdúrà. If you are worshiping with us for the first time, Tí ẹ bá ń bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́. this is the first time you are coming to this church. Ìgbà àkọ́kọ́ rèé tí ẹ ń bá wa Or maybe jọ́sìn. you are here during the week and you are not being specially welcome. Bí ẹ ti wá láàrin ọ̀sẹ̀ ṣùgbọ́n tí a ò tí kì í Please káàbọ̀. identify by raising up your hands. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a náwó sókè. We want to welcome you now A fẹ́ kí yín káàbọ̀ to the báyìí. fold of God. Sí àgọ́ Raise up your Ọlọ́run. hand wherever you are. Ẹ jẹ́ ká náwó sókè níbi tí a wà. First timers, Ọtí wá fún ìgbà àkọ́kọ́. you are here for the first time. Please, wherever you are, please carry your bag and come to the front. Ẹ jọ̀ọ́ ibikíbi tí ẹ bá wà ẹ gbé àpò yín kẹ́ máa We bọ̀ want wá to síwájú. celebrate you. Hallelujah. In the name of Jesus, you won't go the same way you came. In the name of Jesus, you won't go the same way you came. Amen. Please clap for them as they You come. won't go Please clap for the same them. way you came. Amen. You won't go the same way you came, says the Lord. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ ò ní padà bí ẹ ti wá. Ní orúkọ Jésù, ẹ ò ní padà bí ẹ ti wá. Àmín, ẹ ò ní padà bí ẹ ti wá. L'Olúwa sọ. Praise the Lord. Ẹ̀yin Olúwa. Our services goes thus. Àwọn ètò ìsìn wa lọ báyìí. Please be seated.
hand towards them and pray for them like ẹ this. jẹ́ ká nawọ́ sí wọn ká gbàdúrà fún wọn báyìí. Say, favor of God ojú ọ̀rọ̀ ọlọ́run overshadow them ṣíjìbò wọn in the name of ní Jesus. orúkọ jésù. Let the favor of God overshadow ní them ojú ọ̀rọ̀ ọlọ́run kó in the ṣíjìbò mighty wọn name of ní Jesus. orúkọ ńlá jésù. Jesus' name we ní pray. orúkọ jésù la gbàdúrà. This is Mountain of Fire and Miracle Ministry. orí òkè iná àti iṣẹ́ ìyanu nìyí. You are welcome. a kí yín káàbọ̀. So our services go thus. àwọn ètò ìsìn wa lọ báyìí. On Monday by 5:30 a.m. ní ọjọ́ ajé ní aago 5:00 àbọ̀ òwúrọ̀. we have a program titled Command the Week. a máa ń ní ètò sí tí a pè ní pàṣẹ fún ọ̀sẹ̀. On Monday we have our Bible study by 5 p.m. ní ọjọ́ monday bákan náà a ní ẹ̀kọ́ bíbélì wa ní aago 5:00 ìrọ̀lẹ́. Wednesday is our revival service. ọjọ́ wednesday ni a máa ń ṣe ètò ìsọjí. And on Friday we have a program titled Prayer Rain. ní ọjọ́ friday a sì máa ń ní ètò tí a pè ní òjò We start by àdúrà 7 a.m. tí ó máa ń bẹ̀rẹ̀ ní aago 7 òwúrọ̀. Please make sure you join us this Friday. ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká rí pé a darapọ̀ mọ́ wa ní ọjọ́ friday. And every first Saturday of every month ní gbogbo ọjọ́ sátidé àkọ́kọ́ ní gbogbo we have oṣù a program titled Power Must Change Hands. ni a máa ń ní ètò tí a pè ní agbára gbọ́rọ̀ pàrọwọ́. We do connect live from this church to the headquarters. a máa ń sopọ̀ pẹ̀lú olú ìyá àjọ wa. In case you couldn't make it to Prayer City, ẹni tí ò bá lè lọ sí ilẹ̀ àdúrà gbọ́ please àdúrà. join us here every first Saturday of the month. ẹ jẹ́ ká darapọ̀ pẹ̀lú wa níbí ní gbogbo ọjọ́ For that sátidé àkọ́kọ́ program. ní gbogbo oṣù. Program Fún for ètò that yìí. day. Please let's dip our hands to our pocket now. ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká tẹ ọwọ́ bọnú àpò wa báyìí Bring out our convention offering. kí á sì mú ọrẹ ti àjọ̀dún. Quickly, let's bring it out. Let's raise it up as we pray on it. ẹ jẹ́ ká nà sókè bí a ti ń gbàdúrà sí i. Heavenly Father, we thank you bàbá wọ̀run a dúpẹ́ lọ́wọ́ yín for this one that we are giving. fún èyí tí à ń fi fún yín. Multiply it in essence in the mighty name of ẹ bùkún Jesus. lọ́pọ̀lọpọ̀ lórúkọ la jésù. As we prepare for this convention, bí a ti ń dá sí ètò àjọ̀dún every yìí sickness in our life shall die in the mighty name of gbogbo Jesus. ẹ̀sán náà ayé wa yóò kú lórúkọ Thank you, jésù. Holy Spirit. ẹ ṣeun ẹ̀mí In mímọ́ Jesus' mighty name, we ní orúkọ jésù alágbára la gbàdúrà. let's drop our convention offering ẹ jẹ́ ká fi sílẹ̀. as we listen to the next information. bí a ṣe ń tẹ́tí sí àwọn ìlú tó kù. All area coordinator and area leaders gbogbo àwọn alábòójútó that are yet to submit the list of those that need 70 days booklets should Tí please wọ́n sì see the fi- admin after the service. tí wọ́n ti fi orúkọ àwọn tó fẹ́ ra àwẹ̀ àti àdúrà aláàjọyọ̀ ọdún wa sílẹ̀. Prophetic groups will wait after the service àwọn ìsọ̀rí wòlíì kan dúró lẹ́yìn sí for their meeting. fún ètò ìpàdé wọn. Praise the Lord. ẹ̀yin olúwa. Today is the long awaited launching of the book of our general of òní ni our ọjọ́ tí a ti regional fojú overseer. sọ́nà fún ìfilọ́lẹ̀ Business ìwé clap for alábòójútó àgbà wa. I hope Jẹ́ you ká are ready pàtẹ́wọ́. for it. mo gbà God tí will múra bless sílẹ̀ you fún. as you wait for that program in the name of ọlọ́run yóò bùkún Jesus. fún abẹ́ àti dúró fún ètò náà lórúkọ jésù. The group VG for this week goes thus. àwọn ìsọ̀rí tó fẹ́ ṣe ìṣòro ní ọ̀sẹ̀ yìí. On Tuesday, prayer warrior, technical and visitation team. àwọn tí wọ́n dárúkọ wọ̀nyí. On Thursday,